wàláhì nínú òjò òun lèmi ó tẹrí bọ̀. mo fẹ́ lọ wo mọ́zù fọ́rin kí n lọ wo fọ́rin mọ́zù. mo fẹ́ wo mọ́zù fọ́rin kí n sì lọ wo fọ́rin mọ́zù. mọ́zù fọ́rin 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 mọ́zù. gbẹ̀yìn ọba tí mi náà wá ní afa Abdulrahman fọ́rin lòun náà tó wá gbé mọ́tò alálùbáríkà rẹ̀ wá. alhamdulillah. jásí pé láàyè yìí náà láti bẹ Ọlọ́run wípé kò ní pẹ́ kò ní jù kò ní pẹ́ kò ní jù bó ti wá ń jẹ́ òní òun ni mo nígbà tí ọba tó padà wá bí yóò gbé mọ́tò náà wá ní. alhamdulillah. ibi tẹ́yìn bá fi Ọlọ́run ẹ má gbẹnu tiẹ̀ dákun ẹ wí dáadáa. alhamdulillah. ibi tẹ́yìn bá fi Ọlọ́run ọba rẹ̀ sí náà ni ó ti bá a. alhamdulillah. ṣẹ́ni pé ọpẹ́ ńláńlá ni. alhamdulillah. alhamdulillah. rabbil alamin. tí orin náà wá wá látọ̀dọ̀ èèyàn wa dáadáa olólùfẹ́ wa tó dáa tó pọ̀ tí ò ní nǹkan kan lọ́kàn láburú sẹ́lòmíì ajiwa Ahmad Muhammad Rasulullah sallallahu alaihi wasallam hayatahu Sheikh Muktar àwọn náà lọ́lọ́run fi ṣe sábà bí orí tuntun mọ́tò náà. alhamdulillah. sẹ́ẹ̀rì pé ó tọ́pẹ́ àbí ó tọ́pẹ́. da'wahum fiha subhanaka Allahumma wa tahiyyatuhum fiha salam. ó ṣe o. wa akhiru da'wahum alhamdulillahi rabbil alamin. tí wọ́n bá gbé mọ́tò ẹlòmíì lọ tí ó fi kú kò ní rí mi gùn mọ́. wa akhiru da'wahum. tí wọ́n bá gbé mọ́tò ẹlòmíì lọ àárẹ̀ ó wá kọlu ẹni yẹn àárẹ̀ tó bá wá kọlu náà ni ó mú òun náà tètè kú. wa akhiru da'wahum. àwárí ìjẹ́ ẹni tó ní ìmánì lọ́kàn Sheikh Foreign. alhamdulillahi rabbil alamin. wa akhiru da'wahum alhamdulillahi rabbil alamin. asáyè yìí wàláyà ayé àṣẹ ni bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀ Ọlọ́run máa gbọ́ yín sì ń gbà. wa akhiru da'wahum. Sheikh Mukhtar Muhammad Rasulullah ọlọ́mọdé wọn fọlá pìtàn. Sheikh Mukhtar Muhammad Rasulullah ọlọ́mọdé wọn dẹni àná. àmín ya Allah. Sheikh Mukhtar Muhammad Rasulullah ọlọ́njẹ́ wọn máa gòkè sí. àmín ya Allah. ń bẹ nú ọkàn ẹlòmíì náà kó ṣe àmọ́ ìtọ́nkálukú ń ṣe ó tó lẹ́rù. àwọn wá ṣe eléyìí inú wa dùn sí ayọ̀ wa pọ̀ sí. fiha subhanaka Allahumma. bí ó bá wá bàjẹ́ fún Foreign kò ní bàjẹ́ bí ó bá bàjẹ́ fún Sheikh Mukhtar kò ní bàjẹ́ fún Foreign. wa tahiyyatuhum fiha salam. Foreign wá gbé mọ́zù wa wa tahiyyatuhum fiha salam. lónìí táwa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àṣẹ mọ́zù yẹn ó ní ìtumọ̀ tí Foreign gbé wa. wa akhiru da'wahum anil hamdulillahi rabbil alamin. bí mọ́zù ti dé yìí àwọn oore tí ó máa zù tí ó máa zù tí ó máa wá zùzùzù tí ó máa jóore zùzùzùzù. wa akhiru da'wahum anil hamdulillahi rabbil alamin. òṣìṣẹ́ nìkan tó pa yàn yín akhiru da'wahum. kò sẹ́ni tí ó sì gbé yàn yín. wa akhiru da'wahum anil hamdulillahi rabbil alamin. wa akhiru da'wahum anil hamdulillahi rabbil alamin. àṣẹ mọ́zù ẹ má bẹ̀ bí ọ̀yà ẹgbọ́ náà mọ́zù Foreign Foreign mọ́zù ẹni ọba wí ìwọ náà mọ́zù lọ́dún yìí mọ́zù Foreign mọ́zù. gbẹ̀yìn ọba ti máa banújẹ́ sóore ẹlòmí oore tiẹ̀ náà dé tán mọ́zù Foreign wàláhì nínú òjò òun lèmi ó tẹrí bọ̀ fẹ́ lọ wo mọ́zù Foreign
kí n lọ wo fọ́nrín mọ́zù mo fẹ́ wo mọ́zù fọ́nrín kí n sì lọ wo fọ́nrín mọ́zù ẹ mọ̀ wá ẹni tí òjò òun bá pa lónìí àánú Ọlọ́run ti dénú àdẹ́sí gbogbo ọ̀nà tó bá fi ṣe tí òjò ní pa kámẹ́rà òun ni ó ṣe bọ́ bá sì ṣe fídíò náà dáadáa ìgbò fún ọlọ́sàn yìí ẹ̀sọ́ bẹ́ẹ̀ ẹni Allahu Akbar ẹ sọ pé Allahu Akbar ẹni Allah mọ́tò náà ní ẹni ọgbẹ́ tó yẹn ẹni Allahu Akbar ẹni ó bá ṣe Allahu Akbar dáadáa ìwọ náà ra mọ́tò tuntun lọ́dún yìí ẹni ó bá ṣe Allahu Akbar dáadáa ìwọ náà ó gun ọkọ̀ gidi lọ́dún yìí. ti di oríṣi mẹ́ta ni. Alhamdulillah. Bàbá yìí wọlé kíákíá. Inshallah. Yóò da Muhammadu púpọ̀. Sì gbé ẹrù fún wa báyìí. Ẹni Allahu Akbar. Allahu Akbar. Ẹni Masha Allah. Masha Allah. La quwwata. Illa billah. Masha Allah. Masha Allah. La quwwata. Illa billah. Masha Allah. La quwwata. Illa billah. Al-Aliyyu. Al-Azim. Al-Aliyyu. Al-Azim. Al-Aliyyu. Al-Azim. Gbogbo àwa tá a yọ̀ fún wọn yìí tá a dunnú sí mọ́tò yìí kọ́dún yìí tó tán àánú Ọlọ́run táwa gan kọ lẹ́tà yẹn Ọlọ́run já gbèsè ẹ̀ àfa wa gbà Sheikh Muktar Ọlọ́run máa dúró tì wọ́n yóò máa dá fún wọn sí nǹkan kan wọ́n máa ṣe ẹ̀mí wọn o ká máa wà pẹ̀lú àlàáfíà ká máa wà pẹ̀lú àánú ìgbéga àtàwọn àti gbogbo tí ń jẹ́ Muhammadu Rasulullah pàdí mi pàtàkì ni èèyàn mi gidigidi ni ayọ̀ mi gidigidi ni oríkòsùn mi ni tí ó bá tó yàtọ̀ sí fún àtàwa náà Ọlọ́run jẹ́ ó máa dá sí ẹ ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta. Amina ya Allah. ẹ̀rí ẹgbẹ́ Ọlọ́run tóbi ṣẹ́rí Ọlọ́run ti gbàdúrà wa ẹ̀rí Ọlọ́run ti àfáwà inú ìdọ́lá tó wọlé yìí ṣẹ́rí Ọlọ́run ti gbàdúrà wa tí wọ́n náà máa ń bẹ́ẹ̀ Ọlọ́run gbọ́sọ̀kọ́ sallallahu alaihi wasallam. Ṣé táyà bọ́ ni wa? Wàláhì làbí táyà bọ́ ni.